Loruko eni to da aye ati orun. Se lo ma ma da fun yin sa. Owo aye oni ka yin. Owo ota oni ran yin. Aye oni ri di yin. Oke oke le o ma lo. Ewe nla yin oni ru wewe. Koni re yin. Koni su yin. Ayo yin a ma po si. Gbogbo igba te ba ti n ke pe Olorun a ma fina dahun. Be ba ji loro a dara fun yin. Losan gangan a dara fun yin. Lale a dara fun yin. Loganjo oru a dara fun yin. Ohun gbogbo te ba n da wole o ma ma yori si rere. Oju oni ti yin. Iroyin ayo la o ma gbo si yin. Oluwa di mu dopin. Eni to ran yin lowo de yin yi a ran yin lowo dopin. Gege bi awon toku ti so esese bere ni. Sudo mama da si. Koni baje. Ogo Olorun nu aye yin oni wo mi. Orun yin oni wo losan gangan. A oni fe lomiran ropo yin. Enikeni to ba ni ko ma ri be oju e lo ma sele. Ere yin ota. Ere yin odi. Ile yin a ma roju. Ona yin a ma baye. E oni toro je. E oni lo akisa keyin aso. E oni febi keyin ayo. Oba to da aye ati orun ati yin leyin. Koni ti yin loju. Be ba jade abayin jade. Be ba wole abayin wole. Be ba ti n kepe a ma da yin lohun. Nibi gbogbo to wu te ba lo ateyin. Atawon ebi won ma roju rere Olorun. Won ma roju rere eniyan. Lojojumo ayo yin a ma po si. Eyin na e o tubo ma sumo Jesu si. Ni gbogbo ile to ku lojo aye yin ayo ge lo ma je. Be lo ma ri. Ori yin oni ko adura o. Ti yin oni soro se o. Oba to n gbo adura mi a gbo adura yin na o. Loruko Jesu Kristi Oluwa wa. Let someone shout hallelujah.